Hi beautiful people, you're welcome back to our channel. As it is hot, bringing it back to you from the originator of Oniduromi, who happens to be Tolu Adelegon. If you are yet to subscribe to our YouTube channel, we urge you to please subscribe. God will continue to bless you, support you in all you do, in everything you lay your hands on. Thank you so much. From the originator of the Oniduro, the Nigerian gospel artist evangelist Tolu Adelegon has reacted to the comments from her colleague Tope Alabi condemning the song Oniduromi. Adelegon, in an exclusive chat with The Punch, she noted that although Adeyinka Lasiyori also has a similar song, which was released earlier this year, she was inspired to write and sing Oniduromi as far back as 2016 due to the tribulations she was facing at that time. In the Yoruba language, the word Oniduro could either mean a guarantor or a support system. The popular Christian song Oniduromi simply exalts God and acknowledges him as a guarantor or support system. While in the viral video, Tope Alabi noted that God was more than an Oniduro, as she said that she would never sing the song. Tope Alabi stated that there was a time she wanted to sing the song to exalt God, but the Holy Spirit cautioned her against taking such an action. However, Tolu Adelegon, in response to Alabi's criticism of the song, said, "I saw the viral video of Tope Alabi's remark on calling God Oniduromi last night. God is my backbone, Oniduro. There is a reason I sang the song. The year I sang the song, I was going through a lot of tribulations. Things were so bad that even my children were facing challenges. I was frustrated and tired of life. That was when God gave me the song." Tope Alabi that spoke about the Oniduro song. Well, she could have similar gods, smaller gods like Shogo or Oya as her Oniduro. But to me, Jesus Christ of Nazareth, who was the one who stood by me, is my Oniduro. The same Jesus stood when the world was without form. He stood in for the world when God wanted to destroy it, as he saw the wickedness of man, and he decided to come to the world to die for our sins and set us free. Jesus ended all my tribulations that year. All the ways the devil wanted to ridicule me, Jesus did not permit it to happen. That is why I call him my Oniduro. Adelegon also added that she released the album Second Announcement, which contains the song Oniduromi, in 2016 and has sold over 25,000 copies of the album. She also said the song is the second track on the album Second Announcement, and it is the 8th track in the album. The song is about 11 minutes long. The album was launched in 2016, but we had earlier done the live video recording in 2014 while I performed the song. We only launched the full album in 2016. If I give you my album, you will notice that I do not copyright. I always receive songs. At times, I go through my Bible. If I notice that the album does not carry as much weight as I will love it, I open my Bible and compose songs from it. Lasiyori said God gave her the song in 2021, but I released Oniduromi in 2016. Here is the video. Bó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa kún. Kìnìún ẹ̀yà Júdà, mo dúpẹ́ o. Orúkọ mi ni ajínrere obìnrin Tolúwaláṣẹ aya Adelegon, tí Ọlọ́run fún ní orin Oniduromi ẹ ṣé o. Ó yà mí lẹ́nu wípé irú Sister Tope Alabi gbó lè sọ wípé ẹni tó kọ orin Oniduromi tí Ọlọ́run fún mi wípé orin yẹn ò kì í ṣe
orin tí ó yẹ kí Ọlọ́run ó fún yàn. Ó yà mí lẹ́nu gan o torí pé Sister Tọ́pẹ́ Àlàbí àwa ń wò ó lókè wípé Ọlọ́run ló ń fún ní orin titi ẹ̀, ṣùgbọ́n a ò mọ̀ wípé ó tún lè máa ba orin olórin jẹ́ wípé kò yẹ kí Ọlọ́run ó fún yàn. Ní Sister Tọ́pẹ́ Àlàbí tó dẹ̀ gbé síta láàrin ọ̀pọ̀ èrò ló ti sọ̀rọ̀ yẹn. Àwọn èèyàn wá ń pè mí láti Amẹ́ríkà, láti London mọ́júlé ní wípé àǹtí Tolú ẹ̀yin náà ẹ lọ ṣe nǹkan kan nípa orin. Mo ní èmi ò ń fagídí ń wògo, Ọlọ́run nìkan lògo mi, òun ni onídùúró mi. Ṣùgbọ́n Sister Tọ́pẹ́ Àlàbí ti sọ wípé Ọlọ́run ò kì í ṣe onídùúró tòun, ṣùgbọ́n onídùúró tèmi ni Ọlọ́run alààyè, àìkú, àìṣá, àìdíbàjẹ́, Ọlọ́run tó ń dúró ti ènìyàn ní ọjọ́ tó gúnlé, Ọlọ́run tó jẹ́ wípé òun ni alágbára, òun ni òkè lẹ́yìn onígbàgbọ́, òun ni òkè lẹ́yìn aṣòdodo. Ẹni tó jẹ́ òkè lẹ́yìn onígbàgbọ́ yẹn ṣé bóun náà ni onídùúró ènìyàn nígbà tí ènìyàn ń rọbí, nígbà tí ènìyàn ń bímọ. Mò ń bá àwa abiyamọ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ tí mo dẹ̀ mọ̀ wípé bí Kristi ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè, Ọlọ́run ìpè Ayọ̀ Babalọ́lá, Ọlọ́run tó ní gbogbo ayé yóò dúró ti gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń wò mí, yóò jẹ́ onídùúró yín ní gbogbo ọ̀nà. Ẹ wò ó, Ọlọ́run nìkan ni onídùúró wa o. Ẹ má gbọ́kànlé ewé o, ẹ má gbọ́kànlé oṣó o, ẹ má gbọ́kànlé àjẹ́ o. Sister Tọ́pẹ́ Àlàbí lè ní onídùúró mi síbòmí, ṣùgbọ́n ní tèmi o, Evangelist Olúwaláṣẹ aya Adélẹ́gàn, Jésù òpómúléró ayé mi, jìgànjìgàn, jọ̀rànjọ̀ràn, wọ̀n bí màámi Dr. Bọ́lá Ààrẹ ti máa ń sọ, á ní wọ̀n gidigba fẹ́ǹfẹ́. Òun náà lèmi náà ṣe wá sọ wípé onídùúró mi ni bàbá mi àkàntì òkè, tẹ́nikẹ́ni ò lè bì wò, ipá tó borí ipá ayé, agbára tó borí agbára. Kábíyèsí o, bàbá mi tí ó dá gbogbo ayé, tẹ́nikẹ́ni ò dá, ìwọ náà ni atọ́ba tẹ́lẹ̀ kó tó jọba. Ọlọ́run ló fi orin yẹn fún mi o, kì í ṣe Adéyínká o, kì í ṣe Adéyínká o, kì í ṣe Adéyínká o. Èmi Tolúwaláṣẹ aya Adélẹ́gàn lọ́lọ́run ti fún mi ní orin yẹn láti 2014. Mo sọ̀rọ̀ nípa ẹ̀ on my own nígbà yẹn, mo dẹ̀ post ẹ̀ lórí Facebook mi, ṣùgbọ́n Olúwa sọ wípé àsìkò tí ìtò tí màá sùn, mo dẹ̀ dákẹ́. Mo kàn ẹni tó súnmọ́ ẹni yẹn tó kọ yẹn, mo pè wọ́n wípé ẹ bá sọ̀rọ̀, òun kọ́ ló lórin yìí, èmi ni Ọlọ́run fún ní orin yìí. Ṣùgbọ́n torí pé ẹni yẹn jẹ́ ọmọdé, mi ìfẹ́ sọ̀rọ̀ jù torí pé ṣe mọ̀ pé ọmọdé ṣòro ṣẹ̀. So èmi kàn sọ fún àwọn tó súnmọ́, ẹ bá mi sọ fún, òun kọ́ ló lórin yìí o, Ọlọ́run ló fún mi ní orin yìí. And that was all. Mi sọ nǹkan mi, mo dẹ̀ gbé sí Facebook, mo dẹ̀ parí ẹ̀. Ṣùgbọ́n Olúwa ní pé àsìkò tí ì tó. Ṣùgbọ́n nígbà tó wá di àná, mo wá gbàdúrà, Olúwa sọ wípé kí n gbé ìgbésẹ̀ tó máa tì mí lẹ́yìn. Mo fi àsìkò yìí pàrọwà sí gbogbo ẹ̀yin fans mi, ẹ fọkàn balẹ̀. Àwọn èèyàn ti ń pè mí tí Ọlọ́run ò bá ti sọ pé kí wọ́n gbé ìgbésẹ̀. Ní àná mo ní Olúwa kí ni kí n ṣe. Mo gbàdúrà títí di bí aago kan kọjá. Olúwa wá sọ fún mi wípé kí n gbé ìgbésẹ̀. Àní ó dà, Olúwa gbogbo ọ̀nà tó bá máa lò ni kó ṣe. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn náà láàárọ̀ yìí. Àwọn èèyàn wọ́n ti ń jáde. Mo dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ jáde sí orin yẹn. Mo dúpẹ́ o. Mo dẹ̀ fẹ́ kí gbogbo ẹ̀yin náà tí ẹ ń gbọ́ wa, ẹ má rò wípé ẹni tó bá ń gbé ní Èkó àti Ìbàdàn nìkan ló ń kọrin. Gbogbo àwọn náà tán bá wá ní àgbègbè wa, ẹ jẹ́ ká fi ọwọ́ ká fi sowọ́ pọ̀ pẹ̀lú wọn. Ẹ̀yin olórin náà, gbogbo àwa olórin, eléyìí jẹ́ ẹ̀kọ́ náà fún gbogbo wa. Dúró síbi tó bá wà, ohun tí Ọlọ́run bá dẹ̀ pè ọ́ sí, má kọ́pì ẹnikẹ́ni, ṣé tiẹ̀ ògo yẹn máa bú jáde. Ẹ jẹ́ kí àwa náà, ẹ jẹ́ ká máa ka Bíbélì wa, ẹ jẹ́ ká máa gbàdúrà ká tó gbé orin síta. Èmi mọ̀ wípé tí a bá gbàdúrà nínú Psalm 1 nìkan, èèyàn 10 lè ṣe orin jáde ńbẹ̀ lórí just one line níbẹ̀, kó dẹ̀ jẹ́ pé kó jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀. Mo gbàdúrà wípé Ọlọ́run yóò dì wá. Bó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa